sí ọ̀nà tẹ́ ẹ bá wá ẹ mọ́ gbàbẹ̀ mọ́ ọmọ ìyá méjì ń dènà déra wọn. ǹjẹ́ mo kí ọmọ kékeré ọmọdé ilé yìí, mo kí àgbàlagbà ìlú, mo kí ọkùnrin, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni mo kí obìnrin. ẹ tún káàbọ̀ sórí ìkànnì YouTube yìí o. ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kú alẹ́. ilé lẹ bá wà ní, ẹ̀yìnkùlé lẹ wà, yàrá lẹ wà, ibikíbi tó wù kẹ́ ẹ lè wà. ẹ̀yin ṣáà ti máa gbọ́ ìkànnì yìí. Yorùbá dùn ká, àtótó arére, àtótó arére, Yorùbá dùn ká. èmi ò ní fọwọ́ sí ju èlé bàbá mi. ọmọ Yorùbá àtàtà ni mí o. Bùkọ́lá Ọ̀ṣunwòyí náà rèé, Owólabí ni bàbá tó bí mi lọ́mọ. Ṣàró àwọn ọ̀gá ni mí, ọmọ oníbó ẹja àṣàrò gbágbà yí àwọ̀ atárúgbó ṣe lóge. èmi lọ́mọ Ṣàró ọ̀gbẹ́ tòjò tẹ̀rùn oníbó àwọ̀ ọ̀wọ̀ tán ibú gbogbo ní jẹ́ lómi lómi. ìwé bàbá wa olóògbé Ọládẹ̀jọ Òkèdíje ni tí wọ́n pè ní àtótó arére. orí 21 ibẹ̀ náà la wà tí wọ́n pè ní àtìlọ àjà o. ojú ìwé 249 bẹ̀ lábàdé. ṣé ẹ gbàgbé àlàbá labalábá ó ti ní kí Rasaki bá ń gbádé mẹkáníìkì kó mọ wa òun lọ. Ṣínà Jàtíọ́ náà ó ti wò pé ọ̀dọ̀ Rasaki náà lòun ó lọ o, pé kó wá wa òun lọ sọ́nà Àkúrẹ́ báyìí. ẹ wò ó, ẹ jẹ́ àjọ máa fọkàn bára wa bọ̀ torí pé ẹni tó bá lọ ló bá kú. ó sọ̀jìká talẹ̀ tó sọ̀jìká Ṣínà Jàtíọ́ ni, torí pé ibi tá a roko tì sí ló yẹ ká fàbọ̀ sí. ó bu ẹ̀rín sẹ́rẹ̀kẹ́, ara rẹ̀ sì yá sí i. ó gbọ̀nà ilé Rasaki mẹkáníìkì lọ, ó débẹ̀, ó kànlẹ̀kùn. tá a sì tún ní àbí Rasaki ni mo béèrè o, Rasaki mẹkáníìkì. n ò sí nílé o, wá bá mi ṣílẹ̀kùn náà. ọmọ kan wá ṣílẹ̀kùn fún. ibo ló lọ rí? àlùfáà kan báyìí ni wọ́n bá lọ síbì kan. nínú kó ṣe pé ọkọ̀ àlùfáà ọ̀hún bàjẹ́ ni, ṣùgbọ́n bóyá ni, nítorí pé wọn ò mú ẹnì kankan lọ nínú àwa ọmọọṣẹ́. àlùfáà bó ti pè é, ọkàn rẹ̀ lù kì. àlùfáà ni wọ́n jọ lọ ni. àlùfáà wo ni rí? èmi ò mọ wọn rí o. wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ ni àbí wọ́n ti lọ tipẹ́? bí wọ́n ti lọ tán tí mo lọ sùn ni ẹ̀yin náà sì tún dé yìí. ọkàn Ṣínà kò balẹ̀ mọ́. àlùfáà ẹ̀kan ni bí? àlùfáà tí ó ń rí ní ilé labalábá àbí àlùfáà mìíràn sí ni? òru làwọn àlùfáà ọ̀hún tó ń rìn bí ọ̀rọ̀ ni. àwọn àlùfáà tí wọ́n ya ilé onílé kiri lóru wọ̀nyí. jẹ́ àgùntàn ń bá ajá rìn báyìí nítorí ìgbẹ́nu yìí lẹ́nu àgùntàn yìí. ọ̀nà wo ni wọ́n gbà lọ rí? èmi ò mọ̀ o, mo kàn tilẹ̀kùn ní tèmi ni nígbà tí wọ́n ti lọ. àwọn onímọ̀lé bẹ̀rẹ̀ sí pèrun àsùbà níbi tí Ṣínà ti ń bá ọmọ ẹ̀kọ́ṣẹ́ Rasaki sọ̀rọ̀ yìí. ìdààmú bá Ṣínà Jàtíọ́, ó tètè kọrí sí ọ̀nà ìdí ọ̀mọ̀. ó ní òun wọkọ̀ Ìbàdàn níbẹ̀, òun kò ní wọkọ̀ tí wọ́n gbowó rẹ̀ kí mọ́tò tó ṣí. èyí tí yóò gbowó nígbà tí wọ́n bá ti dé Ìbàdàn tán lòun ó wọ̀. ojú ọ̀nà ni òun ó sì ti sọ pé ìgbẹ́ ń gbọ̀n òun. tí òun ó sọ̀kalẹ̀, ibẹ̀ ni òun ó ti sá lọ. ṣèbí bí òun ìbá ti ṣe náà nìyí tẹ́lẹ̀, bí òun bá tilẹ̀ bá Rasaki nílé ni. ká lọ ṣọmọ́dì, ká lọ dì má ṣọ. ṣebí kí ìdí ṣáà má ti gbófo ni? ṣé kí ènìyàn ṣáà ti rí ẹnìkan fi mọ́tò gbé òun jáde kúrò nílùú ni? ẹ̀yin gẹ́rẹ́ lọ̀fọ̀ tó ṣẹ̀. ó ń lọ sọ́nà ìdí ọ̀mọ̀ ní Làgèrè. mọ́tò ayọ́kẹ́lẹ́ kan kọjá lára rẹ̀. ó rí i pé àlùfáà kan ló jókòó lẹ́yìn ọkọ̀ yìí. àlùfáà náà fi aṣọ lébélébé nujú. ó rí tí mọ́tò náà yà sí ilé epo tí wọ́n sì rọ epo sínú rẹ̀ níbẹ̀. ó súnmọ́ mọ́tò yìí, ó sì rí i pé Rasaki ló ń wá á, àti pé labalábá ló wẹ̀wà àlùfáà tó sì jókòó lórí ìjókòó ẹ̀yìn ọkọ̀. Ṣínà kígbe tò, labalábá! mọ́tò náà ṣí, ó sì ń lọ sọ́nà omi ẹbọ. kò burú labalábá, máa nìṣó níbi tí o bá fẹ́, n ó bá ọ lọ́nà. kò wá kú bí òun ti ṣe lè le bá. ìyẹn ni pé kò kú lánàá. ǹjẹ́ kí ìṣe owó ló dì sínú àpò tó gbé lọ́wọ́ lẹ́ẹ̀kan? kí ni ìbá tilẹ̀ tó dì síbẹ̀? ṣùgbọ́n kí ni Ṣínà lè ṣe níbẹ̀ yẹn? àwòdì ń wo ìgbékọ̀rọ̀, kò rí nǹkan kan fi ṣe. apá òsì ká igi òsì, máńgòrò tó so lórí igi tí Sálámọ̀ ti bò àti ṣe lè rí ká mu. kò tilẹ̀ wo nọ́mbà ọkọ̀ yìí, ó sì ń dùn gidigidi. báwo ni ó ń ṣe lè bá mọ́tò yìí lójúgbó níbi tí àwọn ó ti lè jà tí kò ní sí alàgàtà tí yóò la àwọn? labalábá ò ṣáà gbọ́dọ̀ mú ọ̀rọ̀ yìí jẹ, kò gbọ́dọ̀ jẹ́ ẹ́ gbé. ibi tí ó ti ń pa ràdìràdì nílé epo yìí pé bóyá òun ò rí táksì kan tí yóò gbé òun tẹ̀lé labalábá ni mọ́tò mìíràn dé tí ó fẹ́ rọ epo. mọ́tò náà rọ epo 30 kọ́bọ̀ péré. nígbà tí ó rọ tán, onímọ́tò sanwó, ó sì fẹ́ ṣí, ṣùgbọ́n mọ́tò kò dáhùn. Ṣínà Jàtíọ́ tètè ronú wéréwéré, ó sì súnmọ́ onímọ́tò yìí. a lè ràn ọ́ lọ́wọ́ bí o, dẹ́rẹ́bà. ó mọ̀ọ́mọ̀ sọ Yorùbá alákọ̀wé. ẹ ṣeun, ẹ ṣáà bá mi ti ṣiṣẹ́ ni. ó mà ṣe o, èjìká ń dùn mí, n ò lè tikọ̀, ṣùgbọ́n bí o bá lè tì í, mo lè bá ọ yọsẹ̀ fún un. inú ọlọ́kọ̀ yìí dùn, ó sì jáde nínú mọ́tò. ẹ mà ṣeun o. Ṣínà Jàtíọ́ kó sínú mọ́tò, onímọ́tò sì ń tì í sọ́nà gẹ̀rẹ́gẹ̀rẹ́ lọ́nà ìtaàsìn. Ṣínà kó sínú mọ́tò lásán ni, kò ṣíná bí ó ti ń yọsẹ̀ fún mọ́tò.
mọ́tò kò ṣiṣẹ́. Onímọ́tò tì títí, mọ́tò kò ṣiṣẹ́. Báwo ni mọ́tò ṣe lè ṣiṣẹ́ nígbà tí ṣínà kò ṣíná tó ń yọsẹ̀ fún irọ́? Ṣínà ń dọ́gbọ́n kí àwọn lè jìnnà sí ilé epo. Nígbà tí wọ́n ti dá gẹ̀rẹ́gẹ̀rẹ́ díẹ̀, ṣínà wá ṣíná fún mọ́tò, mọ́tò sì ṣiṣẹ́. ṣínà ń wà á lọ síwájú lọ́nà ìtààsìn. Onímọ́tò dúró nígbà tí mọ́tò ti ṣiṣẹ́. Ó ń retí kí ẹni tí ó ràn òun lọ́wọ́ lọ yídà wá níwájú. Ṣùgbọ́n ṣínà kò yídà níbì kankan. Tààrà ló ń lọ síwájú. Báyìí ni ṣínà Jàńtíọ́ ṣe gbé mọ́tò onímọ́tò lọ lẹ́yìn tí ó gbà á lọ́wọ́ onímọ́tò fúnra rẹ̀ ní ilé epo nílàgèrè. Bí ó ti ń lọ, ó rẹ́rìn sínú. Kí onímọ́tò yìí tó fura pé òun ti gbé mọ́tò lọ ni yóò tó ìṣẹ́jú mélòó kan. Yóò tilẹ̀ tún máa tẹ̀lé òun bọ̀ ni, wípé bóyá iná tún ti kú níwájú ni. Kí ó tó fura pé mọ́tò òun ti lọ, òun ti máa lé labalábá lọ lọ́nà Ìbàdàn. Ó wá lè wọ takisí lọ sí Mọ̀rẹ́ o láti lọ wí fún àwọn ọlọ́pàá. Kí wọ́n tó bẹ̀rẹ̀ sí wá òun ti gbé mọ́tò náà sílẹ̀ nínú igbó níbì kan. Onímọ́tò òkùnkùn tún rí mọ́tò rẹ̀ àkàṣe. Kò ní rí lò láàárọ̀ ọjọ́ yìí ni. Takisí sì ń bẹ nígboro tí yóò rí wọ̀. Kí olówó fi báárà dánra wò kó mọ bó ti rọrùn sí. Àti lọ Àjàó parí o. Ká bọ́ sí orí 22 tí bàbá pè ní ọ̀nà amúlè. Ilẹ̀ ọjọ́ ọ̀sẹ̀ fẹ́rẹ̀ mọ́. Fọ̀ràwáì sì yíra po lórí ibùsùn rẹ̀. Àná lọ, òní ló kù. Irú ọjọ́ àná yẹn kò gbọdọ̀ máa wáyé lemọ́lemọ́. Mílíọ̀nìyà ṣe bẹ́ẹ̀ ó lọ. Ikú ò mà ṣe o. Àwọn onímọ̀lẹ́pọ̀ ìrun àsùbá. Fọ̀ràwáì pòṣé. Àwọn eléyìí kì í tiẹ̀ jẹ́ kí ènìyàn sùn mọ́jú. Ìgbà tí oorun bá bẹ̀rẹ̀ sí dùn mọ́ ni wọ́n máa ṣe lò. Agbébẹ̀ a jẹ́ pé olúwa rẹ̀ sùn nára lóru tẹ́lẹ̀. Gbogbo ara ló wó ènìyàn kalẹ̀ yìí, ṣùgbọ́n tó ń ṣàṣàn ju ti ẹni tí wọ́n ti pa lọ. Ẹni tó kàn ló mọ̀. Ẹ̀kan náà ló sáré dìde wàràwàrà. Ẹ ṣeun jàre ẹ̀yin apẹ̀rùn, ọpẹ́lọpẹ́ yín. Mo ti fẹ́rẹ̀ gbàgbé ètò bí Sọ́bìrì ó ṣe sá lọ sí Ìbàdàn kí ilẹ̀ tó mọ́ ń kọ́, kó tó di pé àwọn ọlọ́pàá wá dé ọ̀dọ̀ òun. Ó sáré pe ọmọ kan. Ó ní kí ó lọ dúró ní ìdíkọ̀ ní ìdí ọ̀mọ̀, kí ó sọ fún olórí àwọn agbèrò níbẹ̀ pé kí ó bá òun fi ààyè ẹnìkan sílẹ̀ nínú mọ́tò kan tí yóò bá tètè lọ sí Ìbàdàn láàárọ̀ òní. Bí mọ́tò bá ti fẹ́rẹ̀ kún, kí ọmọ yìí sáré wá wí nílé, kí ó rán Sọ́bìrì lọ sínú rẹ̀. Aṣọ obìnrin ni yóò ró, tí yóò sì wọ bùbá tí yóò wé gèlè. Wọ́n ti lu tirẹ̀ lánàá, yóò fi yarí nì sí. Ó ní láti máa dùn ún, ṣùgbọ́n ó gbọ́dọ̀ mú mọ́ra ni. Ó yẹ kí wọ́n ti múra fún un tán níwò yìí. Bí Sọ́bìrì bá dé Ìbàdàn, ìyókù kù sọ́wọ́ rẹ̀. Bí ó bá máa yo rẹ̀ ta, yóò lo ilé ayé pẹ́. Ó lé ní 20 ọdún tí Oyèdọ̀tun ti dé ọ̀dọ̀ òun, tí ó sì ti ń jẹ́ Ràsákì. Àbí kí lójú òrírí? Nínú ọ̀gá àwọn ọlọ́pàá wà nínú àwọn tó ń bá tún mọ́tò wọn ṣe. Bí Agẹmọ bá ti bí ọmọ rẹ̀, kò tún ní máa kọ́ ní ijó jíjó lọ́tọ̀ mọ́. Bí ọwọ́ bá wà tẹ̀ ní Ìbàdàn tàbí níbi tí ó bá lọ, èwo ló kún Fọ̀ràwáì níbẹ̀? Ohun gbogbo fúngbà díẹ̀ ni. Àwọn ọlọ́pàá wá Sọ́bìrì fún ìgbà díẹ̀, wọn ó sì sinmi. Ṣùgbọ́n ó gbọ́dọ̀ máa ara rẹ̀ tọ́jú ní gbogbo ìgbà tí wọ́n fi máa wá. Òun kò lè ṣe jù bẹ́ẹ̀ lọ fún un. Bí alárinà bá bá ọkọ wá ìyàwó tán, tí ọ̀rọ̀ àwọn méjèèjì sì ti wọ̀, bó bá dọjọ́ ìgbéyàwó, alárinà kì í tún bá ọkọ ìyàwó wọ yàrá mọ́. Kí ó ṣe tán kí ó ní kí wọ́n múra fún Sọ́bìrì. Fọ̀ràwáì mú pákò, ó bẹ̀rẹ̀ sí rùn. Kò pẹ́ tí ẹni tó rán lọ sí ìdíkọ̀ padà dé tó mí hẹlẹhẹlẹ. Labalábá ti ń sá lọ, ó ti ń sá lọ. Ràsákì mẹkáníìkì ló ń wa mọ́tò tí labalábá fi ń sá lọ. Ibo ló sá lọ? Èmi ò mọ̀ o. Làgẹ̀rẹ̀ ni mo ti pàdé mọ́tò wọn bí mo ti ń bọ̀ yìí. Labalábá wẹ̀wọ̀ àlùfáà, ẹ̀wù gbàgẹ̀rẹ̀ kan báyìí. Ó jókòó lẹ́yìn nínú ọkọ̀. Ràsákì jókòó níwájú, ó ń wakọ̀ lọ. Ràsákì wo? Ràsákì mẹkáníìkì. Ọ̀nà ibo ni wọ́n wá kọrí sí? Ọ̀nà Omi Ẹbọ. Bí Òṣogbo ni wọ́n wá dorí kọ bí wọ́n bá dé oríta o. Bí ọ̀nà Ìbàdàn sì ni wọ́n gbà o. Èmi ò lè sọ. Ó tún lè ṣe ọ̀nà Oǹdó pẹ̀lú. Ṣùgbọ́n ẹ̀wọ̀ àlùfáà ni mo rí lọ́rùn labalábá ni mo fi fura pé mọ̀dàrú kan ni wọ́n fẹ́ ṣe. Kí wọ́n má bàa tètè dá mọ̀ ni. Ṣùgbọ́n wẹ́rẹ́wẹ́rẹ́ lèmi dá mọ̀. Òdùkì tún ṣe àìmọ̀ fún olóko mọ́. Fọ̀ràwáì ti sọ pákò tó ń rùn nù. Kò sì fetí sí ohun tí ọmọọṣẹ́ rẹ̀ ń sọ mọ́.
ó ké sí Ṣọ́bìrì lóhùn rárá. Ṣọ́bìrì, ó yá ká máa lọ, ó yá, a jọ ń lọ ni, má wulẹ̀ múra mọ́, mọ́tò mi gan ni a ó gbé lọ, kì í ṣe pé ó lọ wọ mọ́tò nídìí ọ̀mọ̀ mọ́. Wọ́n ní labalábá ń sá lọ, ẹ̀gbin. Ó wá rò pé òun rí wèrè bá lò, ká tẹ̀lé, ká lọ wo ibi tí ó fẹ́ balẹ̀ sí. Ó máa lè burúkú, ó ń gbé owó olówó sá lọ. Labalábá yìí máa ń fi ìwọ̀ sí lọ́nìyàn o. Wọ́n mà ti kọjá ìyànà lọ́hùn báyìí, nítorí kí n tó sáré dé yìí ọ̀nà wọn ò ti jìn. Ẹ ṣe wá mọ ọ̀nà ibi tí wọ́n dorí kọ. Ṣé bí oní ẹ̀wù àlùfáà ni labalábá wọ̀? Àlùfáà mélòó ni yóò ti yára kọjá níbẹ̀ láàárọ̀ yìí ná, tí ẹni tí ó bá wà nítòsí kò ní lè mọ ọ̀nà tí àlùfáà gbà lọ? Ṣé bí àwa ọmọ ìjọ làwọn àlùfáà wa? Bí ó ti ń sọ̀rọ̀ yìí ni ó ń wọ bùbá tí ó ń bọ ṣòkòtò sọ́rọ̀ kan báyìí, ó fi fìlà rẹ̀bẹ̀tẹ̀ kan báyìí lé, bàtà ìwọ́lẹ̀ rẹ̀ kan ló bọ̀. Èyí àwọn yìí pẹ́, òun àti Ṣọ́bìrì ti kó sínú mọ́tò. Wọ́n lọ fẹ́ sọ́nà omi ẹbọ, lọ́nà Ìbàdàn, lọ́nà Òṣogbo, lọ́nà Oǹdó. Wọ́n á ní ìkóríta mẹ́ta ní dààmú àlejò. Àlejò ní kọ́kọ́, onílé tí kò bá mọ ibi tí ẹni tó ti lọ ṣáájú yà sí náà ní láti dààmú ní oríta. Tọ́ bàbá tún ṣe àmì sí bí o, ní ojú ìwé òjìlérúgba-ó-dín-mẹ́rin. Rasaki ń wakọ̀ lọ pẹ̀lú ìrònú. Ibi tí ìwà òun lé òun dé nìyí. Apáàdì ò ṣe é bo ìwà mọ́lẹ̀. Ẹ wo ọjọ́ tí òun ti sá ní kirikiri. Ẹ wo ìgbà tí òun ti rò pé òun ti mú jẹ tán po. Ẹ wá wo ìgbà tí ẹ̀san rẹ̀ tó bẹ̀rẹ̀ sí ké. Àṣé ní tòótọ́ ni ẹ̀jẹ̀ ènìyàn lọ́hùn. Ṣùgbọ́n kí Ọlọ́run ṣàyọ òun nínú eléyìí. Ohun tí labalábá bá ń fẹ́ ni òun ò ṣe fún lónìí. Òun ò gbé dé Ìbàdàn. Gbogbo bí ìbá ti jẹ́, òun ó sì tún padà sí Ifẹ̀. Àmọ́ òní olónìí ni òun ó jáde kúrò nífẹ̀, tí òun ó lọ pátápátá bí rámirámi, tí òun kò tún ní padà mọ́ láéláé. Àbí kí òun tilẹ̀ dé Ìbàdàn kó má padà mọ́. Àwọn ọmọọṣẹ́ òun ń kọ́. Òun ó padà. Òun ó sọ fún wọn pé wọ́n fi òun joyè kan ní ìlú àwọn. Òun sì ń kó lọ sílé. Òun ó wá pín àwọn ọmọọṣẹ́ òun fún àwọn mẹkáníìkì mìíràn kí wọ́n máa kọ́ṣẹ́ lọ́dọ̀ wọn. Òun ó wá dágbére fún gbogbo ẹni tó bá tọ́. Òun ó sì wá parẹ́ pátápátá bí ẹ̀kan òjò tó bá balẹ̀. Òun á sì tún parúkọ̀dà pẹ̀lú. Àbí kò tán? Wọ́n dé ọsibítù tó wà níwájú ìdí ọmọ lọ́hùn. Ó sì rí pé àwọn mọ́tò ti tò ní gbémúlémú níwájú òun. Wọ́n dúró. Òun náà dúró nígbà tí ó kan mọ́tò tí ó wà níwájú rẹ̀. Wọ́n sún kẹ́rẹ́kẹ́rẹ́ síwájú. Bí wọ́n bá sún díẹ̀, wọ́n á tún dúró. Wọ́n á tún sún díẹ̀, wọ́n á sì tún dúró. Kẹ́rẹ́ kẹ́rẹ́ kẹ́rẹ́. Ara Àlàbá kò balẹ̀. Ajá forí kómí, ajá ń sáré relé. Kí ni nǹkan tó ń dá wọn dúró lọ́nà yìí? Ó rí àwọn ìwé kan lórí ìjókòó ẹ̀yìn mọ́tò náà. Ó rí rẹ́rẹ́rún. Kò rí ìwé yìí rí. Ó sì sọ sílẹ̀ lórí ìjókòó. Bíbélì ni ìbáwù kí ó rí, tàbí ìwé àdúrà. Kí ó ṣí i, kí ó máa ṣe bí àlùfáà gidi. Ìwé 6 ni ó tún rí níbẹ̀. Àwọn sì ni àgbàlagbà kan, Àjàló lẹ́rù, ọ̀gá ni Bùkọ́lá, ìgbàlódé, ẹfun ṣetán aníwúrà. Wọ́n rò pé wèrè ni. Kò sí bíbélì, bẹ́ẹ̀ ni kò sí ìwé orin. Kò sí sáàmù tàbí ìwé àdúrà. Àlàbá tún àwọn ìwé náà tò sórí ìjókòó ọkọ̀. Àlàbá tún ìwé tó sórí ìjókòó ọkọ̀. Ẹnìkan ẹbó ní ṣòwò àdébí egun. Ẹjẹ́ á tún dá dúró ń bí lónìí. Wá tún dìgbà míì tá tún pàdé. A tún mú omi. Ẹ rí pé nǹkan ń bẹ gbogbo wọn ọ̀nà Ìbàdàn. Tọ́ ojú ìwé òjìlérúgba-ó-dín-mẹ́ta ibẹ̀ la dé. Orí 22 ọ̀nà Amólè, ìwé Atótó Arére látọwọ́ bàbá wa olóògbé Ọládẹ̀jọ Òkèdíjì. Atótó Arére Yorùbá dùn kà. Yorùbá dùn kà, Atótó Arére. Nínú àṣà yìí ni wọ́n bí wa sí. Nínú àṣà yìí náà bí wa sí o. A ó gba àṣà wa lárugẹ, àwa la làṣà wa. Bùkọ́lá Òṣùnwò náà ni Owólabí ni bàbá tó bí mi lọ́mọ. Mólèmí ni ṣàró àwọn ọ̀gá oníbó ẹja, àṣàrò gbẹ́gbọ̀n ayé àwọ̀ atárúgbó ṣe lóge. Ṣàró ọ̀gbẹ́tòjò tẹ̀rùn oníbó àwọ̀ ọ̀wọ́ tán ibi gbogbo ní jẹ́ lómi lómi. Ẹni tó bá mi dé ṣàró àwọn ọ̀gá ṣùkúṣùkú ẹja ni wọ́n fún èèyàn tí ó bá mi dé ṣàró àwọn ọ̀gá egungun ẹja ni ó jẹ́. Ìpàdé wa wọ̀ bí ọjọ́ rọ̀.